jàdára yá fún bàbá tòní láàrin Lábí àti Ìbírónkẹ́ wọ́n fi jà pẹ́ta pẹ̀lú Mọ́níyà ọ̀yá. àtàǹkúrá àtàǹkúrá ikú ẹ̀yẹ kì í ràn kúta àtàǹkúrá èyí tí mo fẹ́ ṣe lónìí ò gbọ́dọ̀ wù mí o ìsúsísú kì í wúná a kì í fọ̀rọ̀ ànábòkú tó bá kú ọ̀rọ̀ mi dà ségbé. tọmọ olúgbà tọmọ rẹ sábà pàdé ẹkùn wọn máa sá kíjokíjo wọn máa sá kíjokíjo ikú kì í ṣe dé ọrùn. àjàdíjú àjàkú tọlọmọkọ lọṣọrọ àjàdíjú àjàkú tọlọmọkọ lọṣọrọ àjàdíjú àjàkú tọlọmọkọ lọṣọrọ àjàdíjú àjàkú tọlọmọkọ lọṣọrọ àjàdíjú àjàkú tọlọmọkọ lọṣọrọ. arákùnrin mo wá jẹ́ ẹni tó wà mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ẹmu ẹ kì í ẹmu bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ èmi ò jíjẹ́ òwe ìtàn láàfin olúwo èmi wòlò kò gún ọmọ kò kájú èmi ọ̀dọ́mọkùnrin yọjọ́jọ́ ọ̀dọ́mọkùnrin gẹ̀rẹ́wòdò pàṣà èmi àbàtì alàpà tí ọ̀gbọ́dọ̀ wọ́n lùbọ́ tó jẹ́ pé ní bá wọ́lù ọ̀dọ̀rùn alákejì kó tó máa lọ fi gbẹ́ wọn mi. bàbá kò rí bẹ́ẹ̀ ohun tí òye mi mo béèrè. kí ni tí òye tí o béèrè. ìgbà onírẹ́yìn alágbẹ̀dẹ bá a ti ṣe rẹ́yìn òtò náà èmi ni wọ́n rẹ̀ yìí rẹ̀ torí wọ́n ní ọ̀tọ̀ agbára ajígbá gbogbo dẹ̀ kòkòrò lòun àparò àtùkù kọ́fà ọ̀tẹ̀mọ̀ kápátìlá wọ́n ká sẹ̀kẹ́ pàṣẹtẹ̀ ìbọn ọmọ kéke ẹni ẹ̀kọ́ bá tó gbórógbó wọ́n pa kíni sọ́mọ́ ìfẹ̀jẹ̀jẹ̀ wọ́n pa òfìríkìrí sójú òréré lọ́mọ wo òlémi àkìrígbàgbọ́ ẹ̀yẹ́ wù. ṣé wọ́n mọ̀ wípé àṣàṣì kì í ran ọmọlangidi àṣàṣì kì í mọ atẹ́gùn ẹ̀gbọ́n mi ní wọlé ẹja apàjùbà ní wọlé ẹ̀pàrọ̀ olùgbọ́ngbọ́n la fi ṣẹ́gun ògúrùtù. wọ́n lọ dúró lóko wọ́n bẹ̀rẹ̀ lóko wọ́n bẹ̀rẹ̀ ti jẹ́ àkókò lójú lóko adébá fún àgànà tí ó jọ lóko láì bá tán kí ni ó fa àgànà jọ lóko oore ni ó fa àgànà jọ lóko oore bàbá ni a mú alákẹ́tù lórí ewé àti ewé àmọ́ gbẹ̀wẹ̀rẹ̀ kámẹ́rà òkùnkùn láyé odò adójú àmọ́ gbọ́dọ̀ sàn ǹjẹ́ ká mú ọmọ ọlọ́run láàrin yìí ọmọ ọlọ́run daṣọ borí àmọ́ sí egún jẹ. ó jẹ́wé ọlọ́dẹ a kì í náwó kẹ́wẹ́ gbòye àfẹ́wé àkọ́kọ́ bí kúkú ipa ilẹ̀ yóò tẹ̀ alákọ̀ọ́kọ́ o alẹ́ tó tó bẹ́ẹ̀ nù rẹ̀ ọlọ́kùnrin káyọ̀ ọmọ ẹ̀kú sí fi torítorí ọmọ ẹ̀kú sí fi tù abirabirabirabirẹsẹ̀ yọmọ pápápá wọ́n ti sẹ́yìn ọkọ̀ pápápá bí ìdẹ̀jẹ̀ rẹ̀ yílẹ̀ pápápá bí ibi bá bí ni wọ́n pọ̀ kéré. o bẹ́ẹ̀ o ò lè mọ̀kẹ́ mi kéré èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ njọ bá bẹ wẹlé wẹkú njọ abẹ́mọ̀ ni mo rọ ọjọ́ àkàbáwọ̀ ní èkó lálẹ́ ọjà ariwo sí torí bàbá lọ gbọ́ bí ẹyẹ lúgbọ́ tọ́ ọmọ bí àbábílẹ̀ yẹ gbà mí tọ́ ọba lọ gbọ́ ju ọmọ yóò gbénu kara wọn n ó fi yí ọ pé ò lè mọ́kúra. mọ́mọ́kúra ìwọ mọ́mọ́kúra kúta bẹ́ẹ̀ ni adébọ́lá ti wọlé kẹ́ o. bàbá ẹ ń sọ̀rọ̀ ni ẹ ń bínú sí mi ni. adébọ́lá ti wọlé kẹ́ o. adébọ́lá èsè ẹ lè wí kankan ni. kò lè sọ̀rọ̀ kò sí nǹkan kan tó di bẹ́ẹ̀ sọ àfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni yóò máa sọ. ó wà tó bẹ́ẹ̀
a nígbà wòrán gẹ́gẹ́ ọmọ fọwọ́ ẹ̀ lébi kan lónìí ló kú ìjọba bẹ wẹlé wẹkú njọ bẹ mọ ní mọrọ ọjọ́ àkàbà wọn ní epo lálẹ́ ọjà ariwo sùn ariwo gbẹnu ẹ lónìí. gbẹ̀rù dákẹ́ ọdún sáré tuntun ọdún ọ̀bọ̀dún oṣù ìrìnrìn oṣù òkòṣù lọ́dọ̀ ọmọ kékeré pàtẹ́tẹ́ kú kọ̀bá orí ọ̀wọ́ lọ́rùn balógun sẹ́wọ̀ ìwọ òkòlé onílẹ̀ sórílẹ̀ dàtúta ìwọ ògbálẹ̀ onílẹ̀ sórílẹ̀ dẹ́yàrìn kiri ní ìwọ lẹ́yìn ní mo ṣíkú lọ́nà sọ wádìí wọ ọyẹ kọ́ ọ lọ gbẹ lóòró níwájú àwọn ẹni tó ti pera rẹ bàbàrà. àjàbọ̀ tẹ́já àjàbọ̀ ti jíjí àgbẹ̀sọ́lẹ̀ lọ́mọdé gbégélé à abágbọ́mọ yóò dán àbídẹ́ sọlẹ̀ ẹyẹyẹ kì í dẹ́yẹ lóhùn ẹyẹyẹ kì í dẹ́yẹ lóhùn ẹyẹyẹ a kì í polúpọ̀ kápẹ́ ogún olúmọ̀ a kì í pọ̀rọ̀ kápẹ́ ogún ọ̀rọ̀ pọ̀ ẹ̀fẹ́ palára kẹlẹ̀ máa ṣe bí alá àyíbẹ́ kọ́nù kọ́tà pọ̀wẹ́ àdàlúgbìn ló kọ́tà pọ̀wẹ́ gèrè ẹ̀fọ́ òwú èdè ló kọ́tà pọ̀ adágúnmọ́ làpọ̀ adágúnmọ́ làpọ̀ ló kọ́tà pọ̀ wọ̀ṣẹ́ akẹ́kẹ́ àbìjàgbà olódúró fún ọlọ́wà ọyọ́wọ̀ tí sọmọlú bíbẹ̀ àgbọ̀bẹ̀rẹ̀ kọ́ ọwọ́ tọ́lọ́wọ̀ èèwọ̀ ó ṣe wọ̀ àní kakọ́nù àní kọ̀kọ̀kà kéèyàn bọ́bá kùdẹ̀rẹ̀ wọ́n kéwì àkẹsàn ọmọ àwọ̀ tẹ́rí gbà sọ̀rọ̀ ìwọ ọjọ́ òtọ́jọ́ mọ́ pàdé wo ni mẹ̀fọ́ lẹ́tì odò ẹnu wọn gbé hàn adífáfẹ́ sọ̀rọ̀ bàbá ń pẹ̀kú lọ lùmọ̀ wọ́n ní bàbá ò ní dé bàbá lóhùn ó dé wọ́n ní bàbá ò ní bọ̀ bàbá lóhùn ó bọ̀ bàbá láti lọ òun tàti bọ̀ òkò ọ̀yà pàbíjà kọ́ sọ kílẹ̀. kí la fojú rẹ fàwòrán ṣe. ìwọ. ọ̀dàyà lọ́dẹ̀rù. ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹ̀rìn ayé lẹ́bẹ̀ẹ́ méjì. ìbádà kò pẹ̀mí mi sí àyè ó pẹ́ mi jù kọ́ ọmọ fi mí sí ẹlẹ́yà káàkiri orí àgbàrí sàn dúdú àgbàrí lọ ọmọ ṣe o ní bẹ́ẹ̀ ló ń lé ọjọ́ lẹ. balógun èmi ò ní kúkan tí ó pa ọ àgbàlá mi ló ti lọ ṣẹ̀sìn rẹ̀ ọyẹ mu. obìnrin bí iná ọkọ̀ òṣòní ọkọ̀ àjẹ́lì Arogunmatidi ọkọ̀ wọn ọkọ̀ òṣòní ọkọ̀ àjẹ́lì Arogunmatidi ọkọ̀ wọn Arogunmatidi o arógun fọrógun rógun bí ọkà bẹ́ẹ̀ lógun ò dàbí yán ogun ò sì dàbí ẹ̀kọ́ obìnrin bí iná o yàgbọ́ yàdù bí ọ̀sán Arogunmatidi o Ṣàngó jogún ọ̀sẹ̀ o Ọ̀ṣun jogún sẹ́rẹ́ Arogunmatidi jogún ogun arógun lọ́mọ́rọ́gùn orogún lọ́rẹ́ jagun lójú ogun àtọ́gùn Arogunmatidi obìnrin bí ọkùnrin. ọ̀gbàgbà tí ń gba láìlẹ́ nìkan. ó dá mi lójú wípé ẹni bílíìnì náà ti ń lọ yìí o torí Arogunmatidi tiwa kì í fìyà jẹ aráàlú. bẹ́ẹ̀ ni àfẹní bá lẹ́bọ lẹ́rù. ìyáálé o ò rí èèyàn kan sọ̀rọ̀ iná lásán lọ fẹ́ tì yí o bómi yìí bá sì wò sọ ma pé mi ni wọ́n rọ ọkà náà ọmọ náà fẹ́ òsì tún mọ kàárò ìyá ilé ayé yín ọjọ́ yẹn kò fàyàn mọ́ra o. ṣé bẹ̀rù ni ò tó ni àbí ṣáájú. fún kí ni. iwájú kọ́ lọ ṣáájú kí pàkọ́ tó tẹ̀lé. ṣàlàyé. èmi ìyáálé rẹ níbi tá a wà yìí. dákun máa fọwọ́ mi wọ̀ mí o. ọwọ́ kí ni. iwájú kọ́ lọ ṣáájú kí pàkọ́ tó tẹ̀lé ni. ìwọ ni kò ṣàlàyé. èmi ìyáálé rẹ níbi àwa yìí. àní ọ̀fẹ́ náà yìí kó jò fẹ́ẹ́ kó jò. gbogbo ẹnu náà kọ́ ni mo fi ń pe náà lára. ọ̀dà ìyá jẹ́ fẹ́ fúnra. ó mọ̀ sí o wẹ́rẹ́ ọmọ ọgbọ́n tí ń ṣe òun ò dá ẹ̀sìn ìlera
ewúrẹ́ ń gàdí àgùntàn sèrè ojú sí ọ. ẹ wo bí ẹ jẹ́ ṣeun tẹ́ ṣe àbódìgbòlùwà mi bá bínú tẹ́ ń ṣẹlẹ́yà kí. ò ní kán sòsì wọn níwọ̀n kó mọ́ bá dèsùn mọ́ wọn lọ́wọ́. ẹ fẹ́ ná kójú kẹ́ mọ́ jẹ́ ká mọ́. ẹ gbẹ́nu dákẹ́. dáradára dákun èmi lóde tó dúró bí ọ̀parun tó tún dúró tó parun sọ fẹ́ parun ni. olúwa mi ẹ má má bá wí ẹ sáwọn pa ṣẹ̀ṣẹ̀ sóge ó ní bó ṣe ń ṣe ni. dáadáa. ẹ lọ gbólùbọ̀ wá. wọ́n rà mí sí akíṣẹ́jáde kan. táwọn ọ̀nà náà sẹ́ni lọ rẹ̀ gbólùbọ̀ wá. ẹnu jáwọ́ jáde kan kú ọ̀nà ìwọ náà tẹnu bàrò. ṣé mi ò tẹnu bàrò sóòrì pójú mi ti pọ́n ni. ewé tí ẹ gbogbo wàhálà rẹ̀ ó gbé nfẹ̀nfẹ̀nfẹ̀ mọ́ tẹnu bàrò ṣé kírun gbọ̀n mi ọgbà náà. ọba gbaná kan gbaná lọ rẹ̀ gbólùbọ̀ wá jẹ́ ọ̀rọ̀ àbẹ̀wò ló sì jẹ́ ọjọ́ ẹgbẹ́rú dákẹ́ bínú bá bí mi mo lè rí kílẹ̀ ńlá kó sì gbé yín mi. olúwa mi ti bínú nù o bínú bá sì bomi ó lè gbégi lọ. ẹjẹ lọ́dà mọ́ ìfẹ́jẹ́ lọ gbólùbọ̀ wá bóyá igi tútù ló kó sí náà ni kò yé èèyàn. ọ̀gá àlọ́ làálò láti eyín dọ́tà ẹnu kì í gbé kọ̀rọ̀ ẹnu. èmi láti ìgbà tí mo ti dé àyín mo mí sẹ́rẹ́ ò jẹ́ mo pa àsán ò dá mi lóhùn ṣé ká pé ewé kankan ò jẹ́ ńlẹ̀ ìmọ̀ ni àbí irú èèyàn wo gan ni ọmọbìnrin jẹ́ èmi balógun ọ̀rọ̀ máyàlé kòkó ògbóhùn ẹkùn kọ́ èrèbẹ̀dùn lé ọ̀dọ́lẹ̀. ẹ bóde ẹ bóde ẹ bóde. olúwa ó jọ kó sì ń rọ ọmọkùnrin lójú kò tí ì mọ̀ pé sọkùnrin yàtọ̀ sí sọkùnrin. ẹjọ́ mọ̀ pápápá yàgò lọ́nà. Arogunmatidi. Bàbá Òṣùmàrè. Fìrìfì aláṣọ ń pèlè. Ọkùnrin ilẹ̀ kéésì. Ọ̀kàrí. Àmì ara sọ̀rọ̀ mi pé alágbára kan tó ti wà lákàtà rẹ̀. Eégún jọbí nù. Eégún jọbí ẹni ibi tí ń pọn mọ́ wẹ̀ ó farí olóògbò fi jó oògùn láyà ẹ̀bọra burúkú tí ń bánu afẹ́fẹ́ rìn ọmọ ṣe o bó lọ́wọ́ rẹ ti tẹ̀. Bàbá Òṣùmàrè kì í máa ń ṣe kékeré òun náà kọ́kọ́ fẹ́ mọ̀ dún bí egúngún àmọ́ òun ò jó dún délẹ̀ tèmi náà fi dún bí òrùn. Ekujobide! Sakmana moro lapa. I love you so much. Camera bí àwọ̀. Emily, mo sáré títí kí sọ́mọ bá dá. Mo tìyàtìyà kí tó mo tẹ̀. Àjíwá fún Ọ̀rúnmìlà. Ọjọ́ tí lọ sí ìlú tí wọ́n ti fọ bádájọ́ ẹ̀kọ́. Wọ́n lọ kan lọ́balọ́ba. Wọ́n lọ kan lóye. Wọ́n lọ kan wọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé wọ̀. Wọ́n ní kí ló dé tó fi dé wọ̀. Yóò fi bọ́ọ̀lù kan wọ Ọ̀rúnmìlà. Wọ́n lọ kan ṣẹ́wọ́n jẹ́ bọ́ọ̀lù ìfowó ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò sá. Emily, àgbà kábínẹ́tẹ́, àgbà kan bàrùbá, àlùjẹ̀dún yẹn. Wọ́n lọ. O ti jáwé gbégbé o ti jára àsùkọ. O ti jáwé àbàfẹ́. O ti jára àsùkọ. O ti gúnmú gàgà lóró. Ọ̀daràn mi lónìí. Kò dé ní kò ní dọ̀la. Wọ́n ní lọ́kùnrin lórí ìmọ̀ orí afárá. Ìgbín fá ìṣẹ̀, ìgbín fá ìfò, ìgbín gbọ́kù lọ́rùn. Ẹ̀sìn mẹ́ta sáré gọ́lọ́gọ́lọ́gọ́lọ́ ìlú já. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n pàjà ìlẹ̀kẹ̀ lọ́kùn. Ìjì ọmọ ẹ̀fọ́ òru là lú ẹ̀. Àlejò tí bẹ́ẹ̀ nù rẹ̀ dà, ó yà tì síta. Bọ́ọ̀lù tẹ̀lé mi. Sẹ́ni sẹ́ni ó pàpàpàpà. Tí
ṣẹ̀jẹ̀ rẹ̀ yílẹ̀ pápápá èmi Arogunmatidi èmi Arogun fọlọ́kùnrọ́gùn ní ọkà kásà èyí ọmọ àṣẹ sẹ́yẹ́yẹ́ ọmọ ẹkùn tí ń fi torítorí ọmọ ẹkùn tí ń fi tìrìtì ọyẹ ẹjọ́ mọ̀ pápápá. ayé tí wọ́n bá wọ̀ tí jẹ́ tán. àṣàṣì àti ẹ̀dì wọn kì í mọ́mọ́ lágídí ayé mu ó dayà lọ́dẹ̀ mẹ́. ilẹ̀ ó ti dà mí ilẹ̀. Arogunmatidi ṣe fún ọ̀pá pàpà. Òde ọwọ́lú Arogunmatidi ṣe fún ọ̀pá pàpà o. Kásà obìnrin bí iná ọkọ̀ òṣóni ọkọ̀ àjẹ́lì Arogunmatidi ọkọ̀ wọn ọkọ̀ òṣóni ọkọ̀ àjẹ́lì Arogunmatidi ọkọ̀ wọn. Arogunmatidi o. Yóò mọ̀ ju ọ̀sẹ̀ ni o. Àṣẹ. O ò ní tójú ọwọ́ báyìí kó fi dànù. Àṣẹ. Bárìgì ṣẹ́gi bá ṣẹ́gi orí ara rẹ̀ ni ó fi gbé. Àṣẹ. Bí wọ́n pógún bí wọ́n pọ́gbọ́n téńté ìwọ ló mọ̀ lékè wọn. Àṣẹ. Ọ̀gá ẹ̀ ọkùnṣẹ́ ọkùnṣẹ́ ọ̀dà. ẹ gbéra sọ ẹ ká ẹ ẹ̀yin obìnrin mi ẹ kú ìdílé mú sálàáfíà mọ́ báyìí. olúwa mi ẹ kú ogun Àjàyí ẹ sì kú rìn ẹ rí àsìkò yíyí ọ̀sán wa bàbá fẹ́ parọ́ lókù ìjókòó yín ò sì ní gbóná mọ́ yín méjì. bẹ́ẹ̀ ṣe ń lọ rí lẹ́ẹ̀mọ̀ bọ̀ rí ẹ ní rárìn rátakọ ológbò rìn gbogbo bẹ́ẹ̀ ṣe sí ń lé lórí mi wọ́n mọ̀ ń gbé olówó orí mi o ọ̀gá kan ló làásù sáásì. ọ̀tọ̀ ẹ̀ka ẹ̀ aya rere lọ́dẹ ọkọ. ẹ wò ẹ ṣàkàbọ̀ sẹ́rí bẹ́ẹ̀ ṣe dé àti gbọ́njẹ o àti ṣe jíjẹ mímu lẹ̀ ẹ lọ rí jẹun kẹ wá bomi ara. olúwa mi kẹ́sì máa rí èmi lèmi fọwọ́ mi hẹ̀ fọ́ òun lòun lọ ta kódà eré ehoro tẹ́ ẹ fẹ́ràn jù òun la ṣe. ó tó tí wọn ò bí ọ́nà lọ́mọ sọ. yóò fi ọjà ṣé bọ́rọ̀ ń jẹ òun là ń bá wọn sọ. n tí ì pè ọ́ sí ẹ gbọ́ o wọ́n ń tọ́jú aya tuntun lọ bọ́ bá sì ti ṣe tán ń bọ̀ wá darapọ̀ mọ́ yín. ṣé wàá rí gbogbo ìtẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀ mọ́ sí wẹ̀jẹ̀wọ̀ mú yín lọ. àbá rẹ́nikẹ́ni tọ́lọ́rọ̀ nù yín. ọ̀rọ̀ bó kò sọ̀rọ̀ nù tèmi àbí wọ́n ní. olúwa mi bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́ àfisọkúsọ ló tó kù orí mi rèé o. ọ̀dà ń bá yín lágbàlá ẹgbẹ́ra sọ. ẹjọ́ bàbá ẹjọ́ ẹ dákun bàbá ẹ dákun ẹ dákun ẹjọ́ bàbá ẹ dákun ẹ dákun bàbá ẹ dákun ẹ bàbá ẹ. kò lọ rí san gbogbo ara rẹ nù. tó ẹ̀yin tó láyé ìbà o ìbà pẹ́tẹ́ ọwọ́ ìbà pẹ́tẹ́ ẹsẹ̀ èmi àtúnbí òòṣà mo tún ti gba ìbálẹ̀ tuntun kí n gbàgbára tuntun ìmọ̀ tuntun àṣẹ tuntun bẹ́ẹ̀ ni
gbogbo ọmọ tí wọ́n bí léwu ọmọ Àdùkẹ́ ò bá bí kí wọ́n dúró lọ́run kí wọ́n mọ̀ sùn kémi mọ̀ lò sẹ̀mí wọn nú ayé kí ọjọ́ ogbó mi kó dohun ìgbàgbé kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o torí kankan léwé náà dún ni wàrà òun lọmọdé tó kó èsì bọ̀ ilé ìgbà ọ̀nà ìgbà náà ní sèwé àràgbà àti ìlú àtìbọ̀ kì í jágọ́nà ní ògbádùn. tó ń tolúwo tó fẹ́ ń tolùbọ̀ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ tí mo bá sọ lónìí àjàṣẹ́ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ tí mo bá sọ lónìí àdìgún yóò ṣe rí nù. Àtúbí ọ̀rọ̀ afọ́kùn igbó ó dúró ti kanra. Àtúbí ọ̀rọ̀ àtúbí ìka. Akẹ́kọ̀ọ́ èjò ó dúró tọ̀rọ̀tọ̀rọ̀. Àtúbí ọ̀ṣà ọkùnrin ogun ọ̀ṣà líle sáwọn yìí jọ ojú àgbẹ̀ àbí. ẹ̀dùn bẹ̀. ọ̀pọ̀lọ́ òjò kọ̀ọ̀kan. ẹ̀yin ìyá wa ẹ mọ̀ ọlọ́ntì. ayílẹ̀ ẹgbẹ́ sẹ́lẹ̀. ẹ̀yin ò tiẹ̀ fẹ́ lójú inú rárá ìta yín gan bàìbàì ní wò. ṣé àwọn eléyìí wá jọ tá à ń wá àwọn eléyìí tó jẹ́ pé wọn ò ti mọ̀ ọkùnrin kódà ọmọ wọn ò ti mọ̀ bímọ ilé ọkọ. ẹ kọjú wájú pé wọn ló ṣe. ẹ dúró mbẹ ẹ kúnlẹ̀. ẹ dákun bàbá mi ìlówó lọ́wọ́. wo arábìnrin fara rẹ balẹ̀ mọ́pìlẹ̀ làágùn jìnnà a nílò owó ọwọ́ rẹ a sì nílò owó gan alára. ẹ ṣeun bàbá ọkọ mi. ọmọ tí ń bẹ lákàtà rẹ yìí ó jọ bí ẹni pé kì í tí ì mọkùnrin. ó ti mọkùnrin ti pẹ́ láti bí òṣùpá 3 ó ti mọkùnrin. sọ́ọ̀mù àpàfin lájú bí àrùn fún wa ni. bàbá ọkọ mi tó bẹ́ẹ̀. ó dáná ọmọ ọdún mélòó lọmọ rẹ. ó ti pé ọmọ 20 ọdún. kódà bí ọjọ́ 7 òní ni ó ṣègbéyàwó. ìyá mi èso kí má máa parọ́ òun tí pò mọ 20 ọdún. bẹ́ẹ̀ni rẹ sọ̀wọ́n à ń gbòòrò mọ́ dìde lọ́wọ́ kú ó ní wọ́n jó wọ́n rákìtà lọ́jà. sọ́ọ́rí pò jẹ̀bi kú sọ́ọ́rí pò jẹ̀bi kú. ẹ bó jẹ̀bi kú. ọ jẹ̀bi rẹ̀. kẹsẹ̀ yẹn. Àjẹun àjẹun ẹ̀wọ̀ àjẹun ẹ̀fà kí ni wọ́n sì ń ṣe lórí ìnáwó? Sọ́lẹ̀! Sọ́lẹ̀! Mo ní o sọ́lẹ̀! Bẹ́ẹ̀ ni ìyẹn bá gbiná jẹ, ìsọ́lẹ̀ ni aṣọ òrìṣà inú mi mọ̀ pé mo ní o sọ́lẹ̀! Káàbọ̀ ọmọ líle, ó ti jẹ́ mọ̀ pápápá. Sẹ́ni tẹ́mi ó fìràn mi hàn pápápá. Wá gbọ́ o, Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ, ibi a bá gbàgòkè, ibẹ̀ náà là á gbàgbọ́ lẹ̀. Gbogbo yín kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Àgàgà wọ ìyálé wọn. Kò sí tẹ́ ẹ sọ tí mi ò gbọ́. Gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá ló yé mi. Kódà kẹ́ ẹ má ti rí òye ìbínú.
ṣé tí mi tí ọ̀gbọ́rọ̀ dáadáa ṣé ti bá ń fọmọ rí odó rí ṣé ní ní ọ̀gbọ́rọ̀ ẹ wò bí màá tó ti gbọ́rọ̀ kan ẹ gé etí ọ̀hún dànù kétí ọ̀hún lè tí àṣà. olúwa mi kẹ́mi ológun kẹ́ ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ o ṣe é rí ìpépéré káwọn ò ṣe mẹ́kọ́ agúnwò ṣe mú gàárì mẹ́yàn bá dánrù rẹ̀ wó tọ̀wọ́n jọ lónìí pé àti pé ìgbà yóò tù wá lára kàtìkàtì ìyáálé mi sọ lẹ́nu. mọ́tò máa ń fọgbọ́n pọ̀ fọ́. wọn pọ̀ fọ́. eégún máa di eégún lọ eégún máa wò ní eégún ni. ìyá bàbá wa ẹ̀yin lòlùmọ̀ fẹ́ lò àgbo ìgbà ọdún kan ẹ máa lò á lọ. gbẹ́rù dákẹ́. ẹ wá gbọ́ o mo fẹ́ rìnrìn àjò ìní sínlé ń sì tún wà nílé ìyẹn ni pé ojú mi ń bẹ lára gbogbo yín bàbá wa rí ẹnikẹ́ni nínú yín tó ṣe yánmọyánmọ ń fẹ̀jẹ̀ rẹ̀ yìí lẹ̀. ẹ fún eléyìí ní ewé ẹ fọwọ́ lọ fẹ́ hàn án sí kí ní bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. ó lè mú ẹ̀wọ̀n jẹ́ ẹ̀wọ̀n sọ́nà mọ́ ìyàn lẹ́sẹ̀ o ò já wá bá ti já. ẹ bá tú ẹ̀wọ̀n. ẹ dákun ẹ bá wa tú ẹ̀wọ̀n ẹsẹ̀ rẹ̀ ó ní iná kan tí ó dáná lálẹ́ yìí ó ní iná kan. kábíyèsí o kábíyèsí ẹ wo ọ̀rọ̀ àtúndí òòṣà ó ti kọjá àti ọ̀gẹ̀dẹ̀ o nítorí wípé gbogbo àwọn ìlú kéréje tó súnmọ́ wa ojoojúmọ́ ni wọ́n fi ń pariwo tí wọ́n ń kérora ṣé ó wá dìgbà tó bá wọ̀lú wa wá tó sọ̀lú wa di kòròfo ká tó mọ ohun tá a ṣe bàbá bàbá wa ń pariwo kò kàn wá ẹ má gbàgbé pé tí ń kan àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ìgbà wo ni ò ní kàn wá gangan bàbá. kábíyèsí ìdúdú ọ̀rọ̀ lọ tún sọ ọ̀rọ̀ gidi ni gbogbo ilé ìgbèríko wa pátápátá ni wọ́n ti gbà tán. àbí. gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin ló ń sọnù àlọ́ wọn là ń gbúrò àràbọ̀ wọn padà. ẹ wo gbogbo àwọn ilẹ̀ tó wà ní ìgbèríko wa pátápátá ni wọ́n mọ̀ ti gbà tán. ẹ mọ̀ já mọ́ o kọ́rọ̀ yìí má lọ di póyè tó kanra o kó má padà wá kanra ẹ̀dẹ̀ wa bá a bá tètè yá jáfara. ẹ̀yin olóyè ẹ dákun kí ló dé tẹ ẹ̀rọ náà lẹ̀ tẹ wá mórí légbó. bíbó. ṣé bí balógun ló jókòó yìí tẹ wá dojú ọ̀rọ̀ kọ kábíyèsí. ìwọ ni kí ni ti balógun náà rọlẹ̀ sórí wà lẹ̀kẹ́ mú òun ni ṣé bí ọba aládé ló wà ń kalẹ̀ àṣẹ tí bàbá bá pa ni. balógun má lọ bẹ̀ wọn dákun ìran bàbá rẹ ní jẹ balógun ọmọ ogun sì ní ò gbọ́dọ̀ ságun torí pé balógun ni ìwọ ló yẹ kó o kojú ogun. ṣé irú ogun eléyìí ni. ṣé ogun kọ́ lélẹ̀ sógun kọ́ àbí òun mọ̀ pé ó nígbà tí ọmọkùnrin yìí tó bọ̀wọ̀ lù tó fìbọn gbúgbà Adéṣẹ̀mbáyé lórí baba ká tó mọ dáṣẹ sí. ọ̀tún kábíyèsí. fìbọn gbadé Adéṣẹ̀mbáyé lórí kábíyèsí. kásá gbà pé ẹlẹ́yà mi lè wá ṣe ń bí lónìí. ó tó. ẹgbẹ́ gbọ́ tó tún wí. irọ́ balógun ni. àbí ibẹ̀ gbọ́ tó tún sọ. ó balógun. mo fi ìbọn gba Adéṣẹ̀mbáyé lórí kábíyèsí. àkàwé ni àkàwé ọ̀rọ̀ ni. ẹ dákun kábíyèsí olúwa mi ọ̀rọ̀ làákàyè kan tiẹ̀ sọ sí mi lọ́kàn mi ì bá rò pé bóyá kí kábíyèsí tí wọ́n ránṣẹ́ sí àtúnbí òòṣà pé kó sọ̀rọ̀ ló àrọ̀ nìyí ní bíṣọ̀kù bá ń pàràbà tó ń pàrókò igi ńlá àti wa kó dá wa sí ọmọ tiẹ̀ délùú wa rárá. kódà sí ọ̀rọ̀ ni. kábíyèsí o. ó mà ṣe o kí kábíyèsí kó wẹ́ni kúnra ká lọ dọ̀bálẹ̀ fárọ̀ ni. mo ti sọ kan. ìyẹn alálẹ̀ ẹ má bá wò mí ràn èmi òdìdí ọba kí n lọ fi orí adé dọ̀bálẹ̀ fún èèyàn lásán. ó ṣe wọ bàbá ó ṣe wọ kábíyèsí. ẹ̀yin olóyè. kábíyèsí. ìrìn bẹ lẹ́sẹ̀ yín. ọgbọ́. kábíyèsí ẹ má rárò kan ẹ fọkàn yín balẹ̀ lórí ọ̀rọ̀ táwọn olóyè bá yín sọ kábíyèsí odò tí ò bá lè gbé ni lọ kì í bani lẹ́rù o
ẹ̀yin ni kú bàbá yèyí aláṣẹ ìkejì òòṣà bátún bí òòṣà bá lóun ò lè dọ̀bálẹ̀ fún orí adé kábíyèsí yóò nàró lọ sọ́run ni. yóò nàró lọ sọ́run ni. bẹ́ẹ̀ ni. àtàrírẹ́ nígbà díẹ̀ ìfòbùrò ṣẹ̀sìn òbúrò ìbára ẹni gbà díẹ̀ ìbá sàn jàtàrí lọ. Arógun ṣé pé tàbá rẹ ni bá tó bí ọ̀lẹ láàárín. bẹ́ẹ̀ ni káwá rẹ ni bá tò kò dàbí kárẹ́ ni fẹ̀yìntì. àkàbà faratilẹ̀ àkàbà tó bá faratilẹ̀ ò lè wó lóòótọ́. ìgbà ìkànnì ọwọ́ tí ò kiri ó dá mi lójú wípé bí ìgbà ológun ò bá fara ti Arógunmátìdí bí ìbọn wọn bá ṣe ń tìdí jò bẹ́ẹ̀ náà lágbára wọn ò ṣe mọ̀ tìdí yọ. bẹ́ẹ̀ ni àkàndé Elédùmarè tí ò ṣe bínú sí. ọ̀rẹ́ mi olúwa mi Arógunmátìdí ọmọ ẹkùn tí ń fi torítorí ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù. wọ́n bínú ṣé kìí ṣe pé odò lẹ́ ń lọ pẹ̀lú akèrègbè tí ń bẹ lọ́wọ́ yìí. ta ni ọ́ àti pé ìwò làmọ̀ràn bí mi ò ní. wọ́n bínú ọdẹ ni mí ìsìn ń dẹ̀gbẹ́ lọ ní ìbá tìjà wá. mo rí yín gẹ́gẹ́ bí ológun arìnrìn àjò sì ni yín pẹ̀lú. ìfẹ́ jẹ èèwọ̀ nítorí odò tẹ́ ń lọ wọ́n ti yàn. tó fi dán lójú pé ọdẹ nìkan àbí adé ẹni fẹ́ kù. ọ̀wọ̀ ọdẹ ni mí aṣọ ogun tẹ́ ẹ wọ̀ ló jẹ́ kí n mọ̀ wípé ọmọ ogun ẹni ayé ń fẹ́ nìyí tí ń ṣe Arógunmátìdí tó wá dá olólùfẹ́ níjẹ̀ o. Arógun. omi ò ń dà. Arógunmátìdí orí ló gbé wa pàdé aláwo rè o bóyá má jèlé là bá bòbodò tẹ́tí ní ká lọ rèé bomi wá. èèwọ̀ òrìṣà a kì í jẹ gúnú ká jẹjò a kì í jẹjò ká jẹ gúnú ìlàsà àròkò ní mí tí ń borí ọbẹ̀ nínú àwọn. Arógun wọ́n ti yán omi tẹ ní àlọ́ rèé bù wá kódà ọmọkùnrin kan ló sì wà ní gbẹ́rẹ́ pa. ọmọkùnrin kan dákun kí ló kọ rẹ̀. Ògúnmọ́lá ló kọ rẹ̀. ẹyin bó ló ṣe wá mọ̀ pé mọ́jìlé ń bẹ nínú odò. ọdẹ ni mí ìlú ẹ̀ làwòrìṣẹ́ ni mo ti wá. ẹ wo mo ti ń jẹ̀ràn yín ọjọ́ pẹ́ o ìdí nù tí mi ò ṣe ṣe iyèméjì nígbà mo ronú sẹ́yìn. arákùnrin ọ̀ tí ìdáhùn ìbéèrè kejì tí mo béèrè lọ́wọ́ rẹ̀ àní bó ló ṣe mọ̀ pé mọ́jìlé ń bẹ nínú odò. ọ̀dà gẹ́gẹ́ bí mo ti wí pé ọdẹ ni mí agbègbè yìí sì jẹ́ agbègbè tí mo fẹ́ràn sí láti máa ṣọdẹ. ibi mo ti ń ṣọdẹ ni mo ti ṣàkíyèsí àwọn ẹni ibi níbi tí wọ́n ti ń yan odò ọ̀hún. àwọn wo wà lẹ́nu ibi o. àwọn ọmọ àtúnbí òòṣà ni mo rí nídìí odò ọ̀hún. ohun tí mo gbọ́ ni wípé ìlú àrọ̀nì kò sàn ṣàkọlẹ̀ fàtúnbí òòṣà ìdùnnú tàtúnbí òòṣà fi rán àwọn ọmọ rẹ̀ kí wọ́n lọ yan odò ọ̀hún láti fi dá wọn lóró.
àtúnbíòṣà ìyún ológun ẹrú tó dàlú òdì sílẹ̀. bẹ́ẹ̀ni. bàbá Òṣùmàrè mo ní wá kí yín ni o bíbẹ́ yín àgbà náà lẹ sọ pé bọ́mọdé bá jùbà yóò roko dalẹ̀ mo ti lọ́gun eléyìí mo sì ti dé mo sì jàjà yìí mo ti jàjà bọ́. Arógun. bàbá Òṣùmàrè. Arogunmatidi. bàbá. Akọni obìnrin. Ọmọ aláṣọ nípele nípele a ní ìyàtọ̀ pọ̀. Ọmọ Ṣẹ́gun ni. àṣẹ. Kò ní burú fún ọ. àṣẹ. Ìránṣẹ́ Elédùmarè ni ọ́. Níwọ̀n ìgbà tó o bá ti ń ṣe ohun tẹ́lẹ̀dùà fẹ́, Ọmọ Ṣẹ́gun ni. àṣẹ. Ọ̀kárí ọ̀káàbọ̀. àmọ́ mo wá lẹ́bùn kékeré kan fún yín o. nítorí bẹ́ẹ̀ ṣe máa ń tọ́ mi sọ́nà àtàwọn ọgbọ́n tẹ́ ẹ máa ń kọ́ mi púpọ̀ ní sínú ayé mi. Arogunmatidi. ọkùnrin lè kéèsì. Àfàdá halẹ̀ gàràgà bí akọni òkè. Ọ̀kárí bẹ́ẹ̀ tí ẹ rí. Àmọ́ ọ̀sẹ̀ mọ́ ṣe yọnu. Mọ́mọ́ domi tí ń bẹ lọ́wọ́ rẹ sódò. Ohun tèmi ó jẹ lọ́jọ́ alẹ́ èdò àti ṣe. bẹ́ẹ̀ tí mo ń wí náà bẹ́ẹ̀ kò sì sẹ́ni tó rí yín bí ẹ ti jẹ kò sẹ́ni rí yín bí ẹ ti mú. Kò sẹ́ni tó ń rágbé bí ó ti ń dárò. Kò sì sẹ́ni tó rí àlòkò bí ó ti ń kó sùn tiẹ̀. Jíjẹ mímu tọ̀dọ̀ mi fìlẹ̀. Wo èyí tó ṣe kókó ni pé àyànfẹ́ Elédùà ni ọ́. Gbogbo dáadáa tó ń ṣe òní ọmọ ṣe lọ. orin lèmi ọmọ ṣe n ò ní ṣèkà bóore bá wá dìbì ìpàdé dọ̀run nù. Ọ dákun mọ́ ṣe bí o mọ́ ronú bí o torí ẹni bá gbìyànjú tó bá ronú bí ibi ọ̀hún ó lọ dúró dé níwájú ni. Ire ọmọ ń dìbì o. Kábíyèsí ẹ rí ibi tẹ́ ẹ bá dé yìí ẹ̀yin ẹ fọkàn balẹ̀ ẹ má ṣèyọnu ó yẹ kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òróǹro ni nítorí pé ẹ ti rán àwa tá a tó ti létọ̀ ẹ ti rán wa ńṣẹ́ ẹ̀yin balógun ni ẹ wá bá mi bẹ̀ ó dira dání bọ́ bá tiẹ̀ wá kọ̀ tó lóun ò dira lọ́wọ́ ẹ má tàgbà mọ́lẹ̀ tó dájú mẹ́ lọ́rùn mo sì ní má bàtẹ́ mi jẹ́ bẹ́ẹ̀ ó jẹ́rìí ẹ̀. ṣé bí kábíyèsí sọ pé ká lọ bẹ̀bẹ̀ ni wọn ò ní ká lọ jà akílówádé. ẹ dákun bọ́bá wa gbé lọ́wọ́ ọjà ṣé káwọ̀ tẹ́wọ́ pẹ́ bẹ́ẹ̀ ni. ẹ̀yin ìlú olóyè ọ̀tún Yorùbá nígbà pẹ̀lẹ́ ò ní fọ́ àwo pẹ̀lẹ́ ò sì ní fàyè pọ̀rọ̀ ọ̀rọ̀ tútù tá a ní kẹ́ ẹ lọ sọ lọ́hùn ní kẹ́ ẹ sọ. ìyẹn kọ̀rọ̀ sí lẹ́nu kábíyèsí àmọ́ bó bá mu lọ́wọ́ líle àwa náà gbé kólekóle pàdé ẹ̀ ló ti yá lóde. ẹ tiẹ̀ lọ rí ẹ bọ̀ rí àwọn alálẹ̀ ilẹ̀ yóò sìn yín lọ wọn ó sìn yín padà bọ̀ ìdùnnú lẹ́fẹ̀ẹ́ fi jáde kó láàfin ìdùnnú náà lẹ́ẹ̀ fi padà wà bá wa láàfin. ó tẹ̀ dá mi lójú wípé rere lẹ́ẹ̀bà bọ̀. ẹ má wulẹ̀ ṣàdúrà mọ́. ọ̀tún balógun ẹ lọ rí ẹ bọ̀ rí ikọ́ ìkọ́bálá ikọ́ ìkọ́bálà fíní báyìí ládìẹ ń bò kó èmọ́ láburú kò ní ṣe ìbọn ò ní báyìí ọfọ ò ní báyìí ẹ lọ láyọ̀ ẹ sì bọ̀ láyọ̀ ẹ ìdáwà ṣe rè
ẹ jẹ́ kí ẹ̀ṣọ́ méjì kó tẹ̀lé yín lọ. ọmọ sì lè ní kábíyèsí ẹ jẹ́ àwọn méjèèjì àdá lọ ẹ jẹ́ àdá lọ ní àti balógun ẹ jẹ́ àlọ́ ẹ má jẹ́ tiẹ̀. ìwọ nìkan ló tó fi jẹ́ kó fún alẹ́ ẹ̀ṣọ́ méjì. báwọn ẹ̀ṣọ́ bá tẹ̀lé ìrìn àtúnyá ọ̀dà bá pè rí ayá. balógun ọ̀tún mo pa láṣẹ ẹ̀ṣọ́ méjì kó tẹ̀lé yín lọ. ẹ mọ̀ dárìn. ẹ ṣeun. àtúbí òòṣà àtúbí ọ̀rọ̀ afọ́kùnringo ó dúró ti kanra àtúbí ọ̀rọ̀ àtúbí ìka akẹ́kọ̀ọ́ èjò ó dúró tọ̀rọ̀tọ̀rọ̀ àtúbí òòṣà ọkùnrin ogun òòṣà nílẹ̀ òòṣà lóko ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ o ikú bá mọ̀ rìn ọmọ fúra. Ago. ẹ̀yin wo ni láti go. ẹ̀yin àwa ni láti ìlú Àrọ̀nì láti wá kábíyèsí wa ọba Aládéjọbí àkọ́kọ́ tìlú Àrọ̀nì òun ló rán wa sọ lórí yìí. káre ń tiẹ̀ olúwàbí wà lójú ẹ̀. ẹ dojú ìbọn yín kolẹ̀ kẹ́ ẹ lọ dúró bí wọ́n ní wọ́n sì fà. yá. yá. ṣé sàkọọ́lẹ̀ lẹ gbé wá ni ọ̀rẹ́ ń bá láyà wọlé ẹkùn tí ò gbé ohun tí ó jẹ lọ àìjẹ́ bẹ́ẹ̀ yóò padà lóúnjẹ fẹ́ kùn. àtìlú Àrọ̀nì láti wá kábíyèsí ọba Aládéjọbí òun sì lọ́rán wa wá àwa aró lórí ni àgbé sàkọọ́lẹ̀ wa bóyá tó bá dijọ́ mi. àwù kí ló dé ìgbọ̀nsẹ̀ níṣẹ́ ọba àfihàn ọmọ ẹni ẹ̀dá pọ̀já aró lórí ẹ̀dá. àtúbí ọ̀sà ọ̀sà bọ́mọlúgbọ́ bọ́mọ lè sábà pàdé ẹ̀kú. wọ́n máa sá kìjokìjo wọ́n máa sá kìjokìjo ikú kì í ṣẹgbẹ́ àrùn. èmi lẹ ló dé. kábíyèsí ìwà ọba Aládéjọbí àkọ́kọ́ tí ọ̀sẹ̀ lù mí lẹ̀ ó ní ká sọ pé bí náà yín bá ń jógi bí náà yín bá ń jọpẹ́ kódà kí náà yín ó máa jọ parun pé lọ́dọ̀ ti wá o nílùú Àrọ̀nì ọ̀tọ̀ báyìí ìníkẹ́ ẹ mọ́ dá ti wá sí ìtì kábíyèsí ya wa sọ̀rọ̀ ìlú ẹ̀ lọ. ń gbọ́ ṣé bí wọ́n ṣe rán yín lọ sọ́hun. ẹ wò bó ṣe rán wa ni àmọ́ kò nágbékalẹ̀ ni. nígbà tí ò wà lágbèkalẹ̀ ọ̀rọ̀ dákun èmi ló dé tá ò lè sọ fún kó tó ń sọ. bóòlù ṣe fẹ́ kí n sọ ṣé balógun rè àbò fowó jẹ. ìta wà ìdákẹ́ ni kò ní gbọ́ kò ní gbọ́. ẹ á jẹ́ pọ̀ jẹ́ tán yányán nù. balógun. sọ ọ̀pá tán yányán sọ ti kú tán yányán sọ ọ̀jẹ́ tán yányán ẹ ó ṣe dáadáa tán yányán nù. ariwo tí mò ń gbọ́ yìí wọ́n ti ń le bí ìjà ó sì ti ń le bí ogun o. èmi náà ń gbọ́ sí èsì pé èso ojú fún wa pàdé dàrá yìí ọ̀fẹ́ mọ́ wọn lájà àbí ọ̀ọ́lọ̀ yẹ̀ wọ́n wò ni. ọ̀fẹ́ dáa fún bàbá rẹ ni ìwọ lọ́ọ́ lọ́wọ́ lọ wò ó. ìjà tó sí àyẹ̀ ìgbà wọn. torí ọjọ́ bíbí mo fẹ́ gbúrò wọn gbúrò bọ̀ káwọn ọmọ tó ń ṣe bẹ́ẹ̀ ká tó sí àyẹ̀. àwọn ọmọ dáadáa ọjọ́ fún ìfọ́nà bàbá wọn lọ sí ìyá wọn fún ọjọ́ wọn nàá fún lójú ìjọ mẹ́jọ. gbẹ́mi ẹgbẹ́ ẹgbẹ́ máa ṣe ní ìjọ wọn nàá fún lójú ìjọ mẹ́jọ ikú gbọ́n ní ọkọ̀ bí àdáṣe ọmọ náà sàtọ̀rọ̀ ó fún òkè jáde gbẹ́mi ilẹ̀ yé níye ìgbé ayé ìgbé ti bàjẹ́ onídàáfẹ́ gbé ibi ló ti dojú tì mí ègbé dojú tì mí bí. lágbàlá mi yá ẹ lágbàlá mi ikú ti ń pọmọ tí ìyá rẹ̀ ń yọ ṣẹ̀ṣẹ̀ lọ ti ń lè gbé egbé ò lè gbé ọ gbégbé bá gbé ọyàn yìí ó ń gbé ọlọ́rẹ̀ kú ni ọjọ́ tán yanyan. tàbọ̀tàbọ̀ àti bí ọ̀sà. kó gbé lọ sẹ́ńkùlé kó dún ọrùn rẹ̀ tán yanyan ẹ pa tán yanyan kẹ́ ẹ rí kókó tán yanyan ẹ gé àwọn rẹ̀ tán yanyan ẹ fi pàrókò
sọ́ba tó rán wọn wá kẹ́ẹ̀ ní mo ló jẹ́ tán. Olúwa ní ti kí Olúwa ní ti àtúndì ọjà ọjà ọ̀rẹ́ sábà pàdé ẹ̀kú wọ́n máa sá kíkọ́kíkọ́ wọ́n máa sá kíkọ́kíkọ́ ibú kìí ṣe bí àrùn. àwọn olóyè ọ̀tún ìlú yín ní bẹ́ẹ̀ àròkọ ọba ni ẹ gbúdọ̀ ṣíwò kẹ́yìn ó lè lọ jíṣẹ́ la ṣe dá yín sí o ó yá ẹ gbà lọ́wọ́ mi. gbà lọ́wọ́ mi. gbà lọ́wọ́ wọn. gbà lọ́wọ́ wọn. ẹ ṣeun bàbá. kábíyèsí ọ̀rọ̀ tí olóyè ọ̀tún sọ kẹ́yìn nù o lẹ́yìn àmọ́ tó ṣẹlẹ̀ mọ́ o kódà bá a ṣe dá àfikún yáwá fúnra wa o. mo lọ lóyè ọ̀tún kọ́ balógun kọ́. ààrẹ nìkan kan kábíyèsí ààrí wọn. ẹ rọ́tún ẹ rí balógun kí ni bẹ́ẹ̀ ló gbọ́wọ́ rẹ̀ o. kábíyèsí àròkọ ọba ní bẹ́ẹ̀ àṣìwò àmọ́ wọ́n ní àgbè fún yín. àṣìbà ẹ rí ọ̀tún ẹ rí balógun. sí kílẹ̀. àwọn èèyàn rẹ̀ nù gbà. kílẹ̀. kábíyèsí kì í wá sa àwọn èèyàn lásán ní bẹ́ẹ̀ o àwọn olóyè ọ̀tún ní bẹ́ẹ̀. kábíyèsí èmọ̀ rẹ o kábíyèsí. àwọn ọ̀tún ní bẹ́ẹ̀ nínú gbà. wọ́n gé àwọn ọ̀tún wọ́n fi sínú gbà wọ́n sì fi ránṣẹ́ sí mi. ẹ̀yin alálẹ̀ ẹ̀yin alálẹ̀ ẹ̀yin alálẹ̀ ṣe é máa wò mí ràn ni kò bàjẹ́ nígbà olúgbọ́n kò bàjẹ́ lásìkò àrẹ̀sà ṣé yóò wá bàjẹ́ lásìkò mi ni wọ́n gé àwọn ọ̀tún wọ́n fi sínú gbà wọ́n sì fi ránṣẹ́ sí mi. gé kó lọ ọdún kò àbí ṣé kì í ṣe àwọn jẹ ni. bẹ́ẹ̀ ni rẹ o. bàbá Òṣùmàrè. Arogunmatidi. Bàbá. Ìbírónkẹ́ Arógunmọ́sòjò. Ọmọ àjẹ́ ọ̀run. Tájà ayé ò ní kankan tí ó fi ṣe. Ọ̀kàrẹ̀. Àìrèbù lọ́sàn. Mo rí ọ ń bí tí ò sí. Bàbá mo ní wá bẹ̀yìn wò ni. Ọkàn mi ń fà sí yín. Ó wá ní ìyọjú sí yín. Ọmọgbọ́n ni ọ́. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ kó nǹkan kan wà lójú ọkàn rẹ tó fẹ́ bá mi sọ. Kí ni? Lóòótọ́ ni mo wá yọjú sí yín mo tún wá ní ìfàsìkò ìbéèrè ń tẹ́lẹ̀ sọ fún mi. Ọ̀kàrẹ̀ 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 wípé o wá bá mi tó rántí pé mo ní wọn bọ̀ sọ̀rọ̀ kan wọ́n sọ ju bí tó lérò lọ. Mo fẹ́ fi àṣírí ayé kan lé ọ lọ́wọ́ o. Àwọn ìgbà kan wà tí wọ́n jókòó tí wọ́n mọ̀ wò sú wọ́n mọ̀ pé mímú lè mọ́ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ ń wò mí lórí ìjókòó mo ti lọ jíṣẹ́ délé dùn àrùn mi o. Èèwọ̀ kan ṣo tó wà ń díẹ̀ ni pé wọn ò gbọdọ̀ fọwọ́ kàn mí lórí ìjókòó. Bí èèyàn kankan bá fọwọ́ kàn mí ó léwu ó léwu ó léwu. Ẹ gbọ́ kìlọ̀ ara àwọn tó lè jẹ́ kí n pẹ́ lọ́dọ̀ rẹ nù.
gbọ́ bàbá kókó làárọ̀ fàdítì wọn ò tún tẹ̀ máwọn omidan tí mo ní ọmọ wà pẹ̀lú yín létí. ọ̀kàrẹ̀ eléyìí tó kù tí mo fẹ́ wé ọ̀rọ̀ tẹ́mi rẹ̀ ò fi ní bọ́ ni o. Ìbírónkẹ́. Bàbá Òṣùmàrè. Kí lè wọ̀ rẹ̀? Ẹ tí ì sọ fún mi bàbá. Kò sálágbára tí ò léèwọ̀. Bó bá sì ti jẹ ìwọ̀ rẹ̀, omi ò gbé lẹ́yìn ẹja náà. Ó léèwọ̀ méjì, ẹyọ kan náà ni. Àṣetì. Àṣetì lè wọ̀ rẹ̀ o. Ọjọ́ tó o bá ti gbìyànjú àti ṣe nǹkan tí tó o já mi lórí rẹ̀ àbò oníjàkulẹ̀ lórí rẹ̀ ó dẹni ẹ̀tẹ́ nù. Ó wá dẹni ẹlẹ́yà táwọn èèyàn ó mọ̀ wẹnu sí lára lọ́tún lósì. Èsì ó mọ̀ ọkùn ọlọ́kùn ọbọ̀ ó dẹni ẹ̀tẹ́. Ìbírónkẹ́. Bàbá Òṣùmàrè. Elédùà ò ní jẹ́ ó ṣàṣetì o. Àṣẹ. Òṣùmàrè o. Òṣùmàrè o. Òṣùmàrè o. Òṣùmàrè o. Ìwọ l'Òṣùmàrè tí ń gbẹ̀yìn àròdá òjò. Òṣùmàrè o. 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 Ìwọ l'Òṣùmàrè tí ń kẹ́yìn àròdá òjò. Òṣùmàrè o. Òṣùmàrè o. Òṣùmàrè o. Òṣùmàrè o. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ọmọ ogun, mo kọ́ta mo kó pé o. Ọ̀tá ń jẹ́ òpè ní ògùdọ̀ fọ́ọ̀mù. Ògúnmọ́lá bò ní sọ́wọ́ dẹ lónìí. Áwò ẹ rẹ́nu lẹ̀kẹ́ rẹ́nu ọkọ ni ẹ tún wá ń béèrè bóyá ọwọ́ dẹ. Ẹ wo Arogunmatidi ńkọ́ torí àwọn gan-an ni mo gbé ẹran ọ̀yà yìí wá fún. Àwa náà mọ̀ pé ògbójú ọdẹ ni ọ́ àmọ́ Arógun ò sí lórí ìjókòó oníkìsí ń ṣọjọ́ àlejò. Èmi kì í ṣàlejò mọ́ ewé mi ti pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀. Ṣàlejò sára wa wá ní ọ̀nẹ́ àbí àmọ́ jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ́ làálàá. Àwò ẹ má jà sókòrò ibẹ̀yìn náà mọ̀ pé okòrò kì í kó èèyàn jọ. Wo Ògúnmọ́lá padà wá lọ́jọ́ mi Arógun ronú ogun lọ́wọ́. Wọ́n ronú ogun bí ibo. Bẹ́ẹ̀ni toró pẹ́ tá a ti jagun ìdá àtògùn tí sì ń bẹ lára wa ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ ló ń jẹ rẹ̀. Ọ̀dà màá padà wá bẹ́ẹ̀ ti sọ. Ó yá ẹ kọ gbogbo ohun tó tún kù jáde àṣẹ Olúwa mi ni tẹ́yìn ò bá mọ̀ gbà àwọn ò mọ̀ mú wá. Bẹ́ẹ̀ni. Tọrọ jẹ tó bá pẹran tó ṣètùtù torí àti rí mi rẹ̀ pa ni àmẹ́ ìtọ́ pẹran tí ó ṣètùtù àpamọ́ rẹ̀ nù sá. Ọjọ́. Adiyọ̀tàmá lórúkọ tá à ń gbọ́gbọ́ lọ́jọ́ òkì ṣùkùtù yọ̀dà lórúkọ tá à ń gbọ́gbọ́ ẹ̀sùn àdìwọ̀n lọ́jọ́ wà wà fún lórúkọ tá à ń gbọ́gbọ́
Arábìnrin, ta ni ọ́? Arábìnrin ni mo lọ ti wá. Mọ̀ mi. Àmọ́ tí mo gbọ́ ọkọ mi. Arogunmatidi ló fojú kàn lónìí o. Ó sì ti di dandan. Kọ́ ọ tìjú jò. Àṣẹ tí bẹ lẹ́nu ọ̀ká ni mo tọrọ. Àṣẹ tí bẹ lẹ́nu ẹ̀rẹ̀ ni mo tọrọ. Gbogbo tí mo bá wí lónìí, ó dàṣẹ. Ẹ wá gbọ́ mi. Ẹ̀yin aráàlú ẹ̀rọ ni. Láti òní lọ, ẹnikẹ́ni ò tún dá yín láàmú mọ́. Ọjọ́kọ́jọ́ tẹ́ bá wá nílò mi, ẹ fọwọ́ gbọ́gìrì lẹ́ẹ̀mẹ́ta, ẹ pariwo Arogunmatidi, wọ́n sì yọ sí yín. Ẹ gbéra. Ẹni fojú di mi bójú di kú. Ẹni fojú di mi fojú dàrú. Oh yeah. Okay. Ògúnmọ́lá o ṣé o. Òkú gbogbo ìgbà. Mo mọ̀ lórí. Èmi mo sọ fáwọn ẹ̀ṣọ́ mi ọjọ́kọ́jọ́ tó o bá ti wá kí wọ́n jẹ́ ọ wọlé. Ẹ ṣeun. Mo dúpẹ́. Èmi fúnra mi mọ̀ lórí. Mo sì dúpẹ́ pé ẹ fìfẹ́ gbà. Àìgbá ti jẹ́. Ńgbà tí n fẹ́ rí jà láká yìí. Ògúnmọ́lá. Ògúnmọ́lá. O. Kí ló dé tó wò mí báwọn? Mo sí nǹkan. Ìrí tí mo rí yín lénìí. Ó fẹ́ yàtọ̀ sí rírí tí mo rí yín nígbà tá a jọ kọ́kọ́ pàdé. Torí rírí yín lénìí, ojú yín fani mọ́ra. Kì í ṣe pé kò wù mí láti lọ́rẹ̀ẹ́ àbólùdámọ̀ràn, àmọ́ kò sẹ́nikẹ́ni tó fẹ́ bá rúnmọlẹ̀ jẹun. Rúnmọlẹ̀ lẹ́yìn ni? Bẹ́ẹ̀ ni, irúnmọlẹ̀ ni mí. Tí ẹ dúró Ògúnmọ́lá. Àwọn ẹbí rẹ̀ ńkọ́? Ìyá rẹ̀, bàbá rẹ̀, àbúrò rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀. Ìtàn òwe òwe lẹṣin ọ̀rọ̀. Ìbéèrè ńlá ni tẹ́ ẹ béèrè wọn. Ìtàn òwe. Níbi ọdún mélòó kan sẹ́yìn. Ògúnmọ́lá. Bíbí ire. Àfi kó o mọ lejú. Ògúnmọ́lá, ó yẹ gbé gbogbo pákì kẹwàá mọ̀ lọ́lé. Bíbí, bẹ́ẹ̀ bá ti délé, kí wọ́n wé ata. Ìnìkan ọlọ́kún náà o. Bí bá ti délé kí n wá dáná tá jẹ. Óyóyóyóyóyóyá. Ẹ sì Ògúnmọ́lá nìkan máa gbé pákì lọ́lé. Èmi sì fẹ́ wà pẹ̀lú yín ní àyìn. Kò yé mi. Torí mo sọ fún ọ pé èlé dá dúró. Mo sọ fún ọ pé ẹ̀rù ń bà mí. Mo sọ fún ọ pé mo fẹ́ nìkejì. Tó bá ti di bí iṣẹ́ báyìí, ọmọ yọrí bọ́rọ́ ni. Kí ló dé ló tó pé gbogbo wọn lórí burúkú ẹbí àwọn bàbá rẹ ló ti mú ó fi mi kankan jọ mí àti gíga o àtàwọ̀ o kò sí kankan tó mú lára mi ó sì jẹun ọ jẹran náà ọ lẹ́ran létí wọ́n bó ṣe ń rádà àdá bí nǹkan tí mo mọ̀ tí ì fẹ́ sọ wẹ́nu pẹ́yẹ kí ló fẹ́ sọ. ọrẹwà jù mí lọ lẹ́nu rẹ èmi mọ̀ kọ́ ọmọ jàtìjàtì ni ọ tí bá mú àdá tí bá fi bẹ́ ọ ní orí wọ́n rò pé bóyá èdè ló dì mí. Ìyá mi ṣé mo ti sọ fún tẹ́lẹ̀ bó ṣe máa ń rí mi fún nù. Ọ̀nà ìdájọ́ ò ní rí ọ fín ìwọ náà wo bó ṣe sọ̀rọ̀ bíi dídìrín ṣe ló máa ń rí mi fín ọmọ tó yẹ kó ọmọ jù ní kùkù bó ṣe ń tiẹ̀ kánná bọ̀ lójú kó ọmọ yọ ojú ẹ̀jẹ̀ kí n dé kí n pariwo kó o ti pa sí mi lọ́rùn ọ̀dàràdà òṣì. Àánú rẹ̀ ló máa ń ṣe mí. Àánú rẹ̀ ní í ṣe ọ́ àánú bíbí ń ṣe ọ́ ṣé wo mọ̀ pé bí àràrò bá ṣe bí dìgbòlugi àwọn ọmọ kéékèèké ò mọ̀ rò pẹ́gbẹ́ ní gbogbo wọn
sóòrè mi ìyá rẹ ni torí pé mo kúrú ìǹda fún kankan ìtorí ẹ ni mo ṣe mọ bú àwọn èèyàn káàkiri eégún mo fi ń gbára mi lẹ̀ ẹnu mo fi ń gbára mi lẹ̀ ọmọ tó lù nílùkulù táwọn èèyàn rò pé bóyá èjì ló dìyìn tí wọ́n rò pé bóyá àwọn ẹbí bàbá yín ló dìyìn ọwọ́ sọ pé àánú rẹ ṣe ọ́ ṣé ilé ìṣọ́sàánú rẹ ọmọ tí ń rí ọ̀fìn bíbí rẹ wojú mi fún pé o fẹ́ ya kọlọ̀rọ̀ sí fún pé o ya ọ̀lẹ ìwọ ló wà gbé pákí ẹ̀gbọ́n rẹ wà tẹ̀lé yóò mọ̀ wò pákọ́ rẹ lọ́wájú ìkankan tó o ní láyé tí mo mọ̀ ní pé irun rẹ gùn lẹ́yìn irun rẹ tó gùn ọpọlọ rẹ kò sí kankan bẹ́ẹ̀ ó yá dìde ìṣà o yóò bọ̀ ọ́n bẹ̀ bó bá ti dé bọ́ kí wọn náà mo lù pa mo fẹ́ fojú sunkún rẹ̀ mo fẹ́ kó o lù pa ìwọ làwọn lé o ohun ìṣe tèmi o ẹyẹ ni kò níbi kankan tó fẹ́ gbé yóò mọ̀ fò kiri ni ó yá gbé. èmi ló rúnjú pọ̀ sí. ṣé ni lòun kó gbèrú mi ni. bọ́ ọ bá gbèrú ká dà fún un ó yá gbé. ìwọ náà ràn lọ́wọ́ wẹ́tà mo sọ fún ọ nìkan lọ́kún náà o ẹ wò ní rẹ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ tí ò ká tẹ̀wọ́ kan ó rò pé bóyá tó bá ń ṣèdí báyìí kiri gbogbo abúlé ó rò pé tó bá lọ́kọ yìí fi ọlọ́kọ bó bí kábíyèsí bá lóun fẹ́ fi òyìn nígbà èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ ó lè ọlẹ́ ọmọ àlè wẹ́tà ni òyìn ni ọlọ́kún náà o torí tí bá bẹ̀rẹ̀ ní ìsìn wọ́n mọ̀ sọ wípé mo burú ìwà mi ọ̀dà aláriwo ni mí wọ́n mọ̀ ní dìgbòlugi ni mí ajá ni mí kò sórúkọ sí wọn ìpè mi. Ògúnmọ́lá èmi ló dé àbúrò rẹ̀ dà wọ́n ti gbé ta ni wọ́n gbà àbúrò rẹ̀ àwọn ọ̀wọ́ àti bí ọ̀ṣà níṣọ́bẹ̀ tó bá gbé lọ sórí ìbá wọn sọ̀kalẹ̀ wọ́n ti tọ́ta jẹ́sẹ̀ tèmi náà fi ṣàṣẹ mọ́ ìgbé orí wọlé yọ kọ̀ọ̀kan ni àti bí ọ̀ṣà olórí ibú wo àti bí ọ̀ṣà ó ti dàbí kó ọ̀ṣà látọ̀ ní lọ́wọ́ níṣọ́bẹ̀. mo báyìí rẹ jẹ́ mo sí ọ lóore ni ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi tó bá jẹ́ mo gbé ọ lọ sọ́dọ̀ bàbá wa wọ́n jàbálẹ̀ rẹ̀ wọ́n tún jẹ ọ sínú túbú ó dẹrú nù. tàbọ̀tàbọ̀ ká ló lé bàbá bàbá àbí kémi náà ló ṣe dùn àyà lórí. tàbọ̀tàbọ̀ olúwa mi ohun èmi náà ṣe ara mi ti kún. torí pé ẹ béèrè ẹnu yín ò ní kàn àmọ́ ìwọ tó béèrè ó yá wọ́wọ́ gbó kó lọ sọwọ́ kan. fún yín bíbí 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 ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ látọ̀dọ̀ bí ẹ̀wọ̀n nù yín náà sọ bíbí báyìí. bíbí bíbí rẹ mo dáná abiyamọ yẹ ta ló kọ́ mi lẹ́yìn ọkọ mi ta ló kọ́ mi lẹ́yìn ọkọ ẹ jẹ́ sọ fún yọ mo mọ̀ pé àti wáyé yín ò dáa àti ti lọ́yìn náà ní sùn ipa yìí bẹ́ẹ̀ mi sọ ọlọ́pàá. a dà fún ẹ ṣe bàbá. ó yẹ kó wọn ẹnu rí dá wọn sódò. lẹ́yìn tí wọ́n pàdé àmì tán tí wọ́n pa àbúrò mi bíbí rẹ̀ níṣe mọ́họ́ ní o láti gbà náà gbogbo ìgbà tí n bá ti wá ru ọ̀rọ̀ náà
ni mo ń ṣe mí bíi pé mo dalẹ̀ ìyá mi àtàbúrò mi ni. Nítorí ẹni orí yọ ó dìgbẹ́ ni mo fọ̀rọ̀ náà ṣe. Wọ́n dára rẹ lẹ́bi nítorí ṣeun náà lọ dáa torí bọ́ ọ bá dúró wọ́n pa ọ́ ní àpá rẹ ò sì níhàn lára wọn. Àkànní ológun ẹrú àtúnbí òòṣà èṣù bèlèkẹ́ tí ń roka ikú fẹ́ni re jẹ́. Ìlú kékeré kan bẹ̀ bí ọdún mélòó sẹ́yìn àtúnbí òòṣà mọ̀ wábẹ̀ dáadáa àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì gbà balẹ̀ ìní mọ̀ wá gbà fún ṣàkọlẹ̀. Rọra gbèsè ń bẹ̀rù. Bí ìgbín bá fà ìkarahun wọn á sì tẹ̀lé bó o lọ́jà. Àdúpẹ́ ọba tó ṣe tànù fún wa ó ti ṣe tòní náà ọpẹ́ ní fẹ́lẹ́dùà. Ẹni ọpẹ́ wa ò ní. Ń bá mi. Ẹ ṣe. Ìyá yín lágbà. Èmi ló ṣe tó ń ka gbọ́gbọ́ bí òrùmọdìyẹ tó jò pa. Ìyá mi, ẹ dákun, ẹ sì jẹ́ inú ṣeré ìta pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ mi. Ìwọ ọmọ yìí tí mo sì mọ̀ ń wí fún ọ ní gbogbo ìgbà pé kò sáyé eré ṣíṣe ń tà. Ìbíròǹkẹ́ kí ló fẹ́ kún? Bẹ́ẹ̀ tẹ́jọ́ mi sì yéjò tí fi ń fàyà fà. Ìyá mi, èyí sì wá rìn jìnnà. Ó dọ̀rùn ṣẹbí lè ń bí nìyẹn o. Ó dáa, wá mọ́ ọ lọ. Àmọ́ mo gbàgbé ọ̀rọ̀ tí mo máa ń wí fún ọ pé a kì í dákẹ́ ká sì wí. A kì í wòṣù Ká dáràn. Ẹ jẹ́ wọn mọ́ ọ lọ. Ìbíròǹkẹ́ bó bá ti wá bóde ń sìn. Bọ́dúndé ló kọ́ rẹ o. Sóyè ọba òun. Bọ́n bá ti bí ọ Bọ́dúndé ló kọ́ rẹ. Oyè mi yéké. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀ pé Ìbíròǹkẹ́ ló kọ́ rẹ o. Oyè mi yá. Ó káre. Ẹ̀sùn. Kò sì mọ̀ pẹ́. N ò ní pẹ́. Mọ̀ pẹ́ o. Mo bú Mọ́dáadé Adépò Gbòkí Sẹ́rọ̀ Onírè Mọ̀kẹ́. Síbí díẹ̀ náà ní ìmọ̀. Ó yẹ kó ti yí o. Síbí wọn náà mọ̀ pé ìyá mi fẹ́ jáde. Èmi ló tọ́. Àmọ́ mọ̀ ní pẹ̀lú ọjọ́ ní ṣé a sọ ní ìsìn. Sorry, mo fẹ́ lọ rèé sẹ́yọ̀. Ó sì ṣeéṣe kí n gbàbẹ̀ yọjú sí ìyá mi. Àmọ́ bí n bá ṣe tán, ń padà wá yọjú sí yín. Mo ń bọ̀. Bí ikú ọ̀padà wá o. Èmi ọ̀padà lónìí, èmi kan fi ta ìlú lè fara mọ́ wa. Ìgbà mi kì í lọ rẹ̀. Yóò wọ rẹ̀ ní Màdìjà tí ó rẹ̀ wá ní. Àti ṣé bá mi di ṣètò tí ó pé wa, ká tó mẹ́ta, ká tó mẹ́rin, ká bí wọ́n ṣe ń yá jù wá. Ìjà mọ̀ sí gbogbo mọ̀ wá. Atọ́ni tanra rẹ̀ ó dá mi mọ̀ lẹ́nu.
Bọ́dúndé. Bọ́dúndé. Kò sí. Dákun o, bàbá bí ni tí ẹ bá dìjà. Sọ́kùnrin náà ni àbóbìnrin. Ọkùnrin ni mí. Ọkùnrin ni. Sọ́kùnrin a mọ́ olóṣòótọ́ ni. Èmi. Ìyìn lóṣòótọ́. Olóṣòótọ́. Lẹ́mi tí mo fojú mi méjèèjì rí ọ níbi olóṣòótọ́. Mo ní ìyìn lóṣòótọ́. Ọkùnrin ni mí. Sóbìnrin. Ó dà dúró náà. Ó dà náà. Èyí tí wàá sọ sí ọ láyà àbọ̀ ẹ̀. Sọ́sọ̀ òròǹbó ni. Ọ̀rọ̀ pé o ti gbọ́kọ́ torí gbogbo ìgbà ní ìmọ̀ tẹ̀ mọ́ ọ létí torí kókókó báyìí là ń rán fáadì tí wọn ò tún gbọdọ̀ gbọ́ pé o lọ òde lọ rèé ṣeré mọ́ tó gbọ́ mi báwọn. láti mọ ọba wí tí ó mọ̀ jápamọ́ nínú jẹ́ ìtúndì ẹ̀ kó lòde lọ rèé ṣeré ọ̀rọ̀ tó fẹ́ gbọ́n òun ní sọ sí ọ lórí àmọ́ ọba wí yóò mọ̀ kápamọ́ nú. Ẹ̀dá mi orí mi ẹlẹ́dà mi ẹ̀dàkùn ẹlẹ́dà mi orí mi ó. Ọjọ́ fún wọn yálé. Ẹlẹ́dàá mi, ẹ̀yin ọmọ ogun àtúnbí, ẹ dákun, sí ó sí, kí mo ṣe. Olúwa mi ní kí wà tọmọ rẹ máa bá wa bọ̀ ní wàrà ṣáṣá. Ẹlẹ́dàá mi o, sí ó sí, ọ̀dà náà ẹ mọ̀ ní sọ, ìwà báyìí. Ọ̀rẹ́ mi, àwọn ọmọ ìrẹ́ni. Olúwa mi ń bẹ olóòtí bá. Tífà rẹ bá fọ orí, olúwa mi bá jọ fọ orí. Ọ̀yá dé! Àwọn ọmọ ìrẹ́ni. Ọ̀yá dé! Tọ́mọ olúbá tọ́mọ rẹ̀ sábà kàdí ẹ̀kú. Wọ́n bẹ̀ sá kìjokìjo. Wọ́n bẹ̀ sá kìjokìjo. Ikú kì í ṣe jẹ́ ẹ̀rù. Bẹ́ẹ̀ni. Ilé gbangba la gbé dáró. Ọ̀dẹ̀dẹ̀ gbangba la gbé rẹ̀ kù. Ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n ti gbé rẹ̀ pé bẹ̀ ni wọ́n gbé rẹ̀ sọ. Adíá fún ọba mẹ́rin àtọ́rọ́. Ifá lòun ó fọhùn ẹ̀ dákẹ́ lẹ́nu. Ọ̀pẹ̀lẹ́ lòun ó fọhùn ẹ̀ dákẹ́ lẹ́nu. Ṣàngó fẹ́ fọhùn ẹ̀ dákẹ́ lẹ́nu. Àwọn ìyá mi àgbà wọ́n fẹ́ fọhùn ẹ̀ dákẹ́ lẹ́nu. Arábìnrin. Olúwa mi. Ọkùnrin lọmọ rẹ abóbìnrin. Ọkùnrin lọmọ mi. Awẹ ní lọ́rọ̀ yẹ ọmọ wò. Ọkùnrin lọmọ wọn abóbìnrin. Adùnní lọ́rọ̀ yẹ ọmọ wò. Bí ìbá ń sẹ̀, òjò kì í rọ̀. Bójò bá ń rọ̀, ìrì kì í sẹ̀. Olúwa mi, obìnrin ni o. Láti máa wọnú gbọ́ àtàjì ìdìbò gbogbo. Dájú ní ìdìbò wa. Dájú ní ìwọ̀n náà lò. Àtàjì ìdìbò gbogbo. Dájú ní ìdìbò wa. Olúwa mi, ẹ jẹ́ àtàjì ìdìbò wa. Ẹmu wa kì í ẹran bí ó rẹ̀ kọ́. Ẹ máa ṣe yan ká máa yan.
nípele obìnrin bí ọkùnrin ọmọ àníyá tó pọ̀ ẹni fojú di yọ fojú di kú ẹni fojú di yọ fojú dànù ẹni fojú di yọ fojú di kú sẹ́ ẹni fojú di yọ fojú dànù. iye bó ṣe mú Arogunmatidi bó ṣe mú Arogunmatidi bó ṣe mú àbọ̀dálẹ̀ gàràrà bí akọni òkè egun jó egun lọ ẹ̀wí fáwọn egun kékèké kí wọ́n máa wòran àwọn egun ńlá bí ó dogun kó dogun bí ó dìjà kó dìjà akọni òkè ìbẹ̀rù ogun torí bí ó dogun kó dogun o bí ó dìjà kó dìjà akọni òkè ìbẹ̀rù ogun Arogunmatidi akọni òkè Arogunmatidi òkè gbọ̀ngbọ̀n obìnrin bí ọkùnrin akọni òkè Arogunmatidi òkè gbọ̀ngbọ̀n ẹ̀yin ju Ẹlẹ́dùmarè ìṣẹ̀dá òkè ọ̀run akọni òkè òkè gbọ̀ngbọ̀n òkè Arogunmatidi akọni òkè òkè àjùra wa lọ ìjàkadì kọ́ àjùra wa lọ ìjàkadì.